mo ń kí yín pé káàbọ̀ sórí ètò yín ètò wa ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú Fọlákẹ́mi. Jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nínú iṣẹ́ eré oríta. Tá a bá sọ̀rọ̀ nípa àṣà orin jẹ́ ọ̀kan gbòógì nínú àṣà. Fọlákẹ́mi Adésọ̀nà Abíná ń kí yín pé ẹ káàbọ̀ sórí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú Fọlákẹ́mi. Kú dédé àsìkò yìí ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa gbọ́ tí ẹ sì ti ń wò wá gbogbo ìlú orílẹ̀-èdè anywhere tẹ́ ti ń wò wá káàkiri àgbáyé. Mo ń kí yín pé káàbọ̀ sórí ètò yín ètò wa ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú Fọlákẹ́mi. Ẹ mọ̀ pé lórí ètò yìí ara kéńgé ni oríṣiríṣi àwọn ọ̀rọ̀ la máa ń ṣàgbéyẹ̀wò, oríṣiríṣi àlejò sì la máa ń ní. Ṣé wá rí lórí ètò lónìí àlejò mi ẹ máa láìkì wọn púpọ̀, ẹ máa kẹ́kọ̀ọ́ lára wọn nítorí pé wọ́n balẹ̀ wọ́n làpá. Ṣùgbọ́n kó tó wá di wípé màá ṣe aṣọ lójú àlejò mi, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Fọlákẹ́mi Adésọ̀nà Abíná ń kí yín pé ẹ káàbọ̀ sórí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú Fọlákẹ́mi. Tó bá ṣe pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú Fọlákẹ́mi, ó ní ẹ ti bá wa ṣe wárí àlejò mi lórí ètò lẹ́nu. Bá mi Àpàlà ẹ káàbọ̀ sórí ètò. Ṣé ẹ sáré sọ orúkọ yín fún wa ní kúkúrú torí Bá mi Àpàlà ní gbogbo ayé mọ̀ yín sí, ṣùgbọ́n orúkọ yín gangan lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ mi ni Àyàntóyè Ezekiel. Àyàntóyè Ezekiel. Ta ni Bá mi Àpàlà gangan? Ezekiel jẹ́ ọmọ bíbí Lópọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nínú iṣẹ́ eré oríta. Tí mo fi iṣẹ́ ìbílẹ̀, eré ìbílẹ̀ àti eré orin, iṣẹ́ orin àti ìlú. Ẹ ṣeun gan ni ẹ yan iṣẹ́ orin ẹ̀yàn gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé mo rí pé láyé òde òní oríṣiríṣi orin ló wà, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́, tàkasúfè, hip hop, highlife, oríṣiríṣi ló wà. Kí ló rí tẹ̀yin yan àpàlà láàyò níbi tójú làdé? Ẹ rí àpàlà tí ó jẹ́ kí yẹn láàyò pé látàbí pé iṣẹ́ orin àpàlà yẹn jẹ́ orin tí ó jẹ́ orin Yorùbá, jẹ́ orin ti Yorùbá tó wà lórí àwọn Yorùbá tó pọ̀, ṣùgbọ́n orin àpàlà jẹ́ ọ̀kan gbòógì lára àwọn èèyàn. Wàá rí i pé lẹ́yìn àwọn bàbá Haruna Ìṣọ̀lá, gbogbo àwọn Àyìnlá Ọmọwúrà tí wọ́n ti ṣiṣẹ́ yẹn láti rí pé ti fẹ́ máa iṣẹ́ orin yẹn ti fẹ́ máa lọ. Wàá tóbi pé fújì, jùjú, highlife àti hip hop ló ń lọ káàkiri lórí. So ló jẹ́ ká rò pé àṣà ti wá dẹ̀ lélé, orin ti wá gẹ́gẹ́ lélé, ó jẹ́ orin ti Yorùbá. Iṣẹ́ àṣà tí wọ́n gbọ́dọ̀ parun. Tá a bá sọ̀rọ̀ nípa àṣà orin jẹ́ ọ̀kan gbòógì nínú àṣà. Ìdí nìyẹn táwa gbọ́dọ̀ ṣàwá kó mọ̀ parun. Lẹ́yìn ṣe yan àpàlà láàyò. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ rí wípé orin tí Bá mi Àpàlà yàn láàyò ó jẹ́ orin tó ṣe pé ó yàtọ̀ gédéǹgbé. Ní báyìí a fẹ́ lọ sókè lọ ká tiẹ̀ lọ wo àfihàn àwọn tó ṣe pé wọ́n ti yan irú orin yìí, ìyẹn àpàlà tí wọ́n ti yàn láàyò tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bá mi Àpàlà ṣì wà ń kalẹ̀. Àlàbí Adé fáìnà ẹgbẹ́ wọn o, ọ̀kan nínú ẹgbẹ́ wọn. Òdìdọ́ni, ayọ̀ ní ọ̀kì òpè méjì ẹ̀ bá kòrò ní kí àkórè wálé. Láti yọkọ̀ wò sílọ̀ o, Àlàbí ṣe ẹgbẹ́ wọn ni. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá o. Àwọn yìí o, àwọn yìí o, àwọn yìí àtúnyìn mọ́. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá gbogbo ilẹ̀ ó fara jẹ pa.
káàbọ̀ padà àwọn tí wọ́n ti kọrin àpàlà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àwọn ni ẹ ti rí yẹn Bámi Àpàlà rẹ̀ ṣì wà níkàlẹ̀ ẹ kú jókòó. Bámi Àpàlà ṣé máa ń kọ orin mi ìyàtọ̀ sí àpàlà? ṣe rí tó ṣe ni pé tá a discover ó ní pé àwọn kan wà yẹ pé tẹ́ ẹ bá ń ṣe tẹ́ ẹ bá tún máa ṣe àwọn kankan mọ́ra wọn kò ní so ló jẹ́ kí ló jẹ́ ká wò pé tọ̀ kò sóhun tá a lè kọ so kò ṣiṣẹ́ orin tí mi ò ń kọ ó ṣe hip hop yìí náà ni o bó ṣe jùjú bó ṣe alẹ́ bó ṣe fújì o sóhun tá a kò kò sóhun tá a kì í kọ ṣùgbọ́n abẹ láti orí àpàlà la fi bẹ̀rẹ̀ lórúkọ mi jẹ́ Bámi Àpàlà. ẹ ṣeun ẹ̀yin aráalé ẹ jẹ́ ká sáré wo orin míì tó yàtọ̀ sí àpàlà tí àlejò mi ń kọ wọ́n sì wà ń kalẹ̀ o à ń bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí ètò Bámi Àpàlà dẹ́ṣẹ̀ wà ń kalẹ̀ tí ẹ bá gbàgbé lẹ́ẹ̀kan a sáré lọ wo orin míì tí wọ́n máa ń kọ yàtọ̀ sí àpàlà ṣùgbọ́n báyìí mo wá fẹ́ tiẹ̀ gbọ́ lẹ́nu àwọn aráalé ṣé wọ́n nífẹ̀ẹ́ orin àpàlà bí àwọn orin ìgbàlódé ìyókù tí à ń gbọ́ láyé òde òní ẹ má gbàgbé Bámi Àpàlà wà ń kalẹ̀ ṣùgbọ́n kí làwọn aráalé sọ lórí orin àpàlà àti bọ́n ṣe nífẹ̀ẹ́ rẹ̀ sí. why not mo like àpàlà orin gidi orin tó dùn gbọ́ létí lápàlà. Kí nìdí tẹ́ ṣe láìkẹ́? Àpàlà ó jẹ́ orin tó pé ó ní ọ̀rọ̀ nínú àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ ó máa wà nínú orin àpàlà ó dẹ̀ jẹ́ orin tó pé kì í ṣe jàgídíjàgan orin tó yẹ máa fi ẹ̀sọ̀ máa fẹsọ̀ máa jó sí ni èyí sì tí mo fi láìka àpàlà nìyẹn. Kò sẹ́yìn tí mi ò fẹ́ràn o bọ̀ mo láìkì àwọn orin bíi ó wà ń bẹ àwọn bíi Tùngbà àpàlà àwọn orin tó jẹ́ orin Yorùbá ó dára. Àpàlà mo láìka àpàlà torí wọ́n máa ń orin yẹn máa ń kọ́ wa ní ẹ̀kọ́ and then ó ní ìjìnlẹ̀ Yorùbá àti òwe. Ẹ káàbọ̀ padà báwọn èèyàn wá ṣe fẹ́ràn orin àpàlà sí orin ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́tọ̀ yẹn Bámi Àpàlà ikú kalẹ̀. Iṣẹ́ tẹ wá yàn láàyò yìí ṣé iṣẹ́ tẹ lè fi lọ́mọ lọ́wọ́ ni ṣé ó wù yín kí ìkankan náà àwọn ọmọ yín ó fẹsẹ̀ lẹ́sẹ̀ yín. ṣé ọmọ mi lórí Ọlọ́run ti jogún ọmọ kan ó ti tí ó jogún ni àbí ó ti pèsè ọmọ kan fún mi so gbogbo tí mo lè sọ orúkọ mo sọ ní King lyrics ìjọba máa túmọ̀ lyrics ó jẹ́ ọ̀rọ̀ orin so mo gbàdúrà mo dẹ̀ fún ní future tí mo wò pé tó máa ní nínú iṣẹ́ orin ó jẹ́ kí n fún orúkọ mi so dàbí ẹ̀ta tó bá ń ṣiṣẹ́ orin tó bá tí ọlọ́ba ti gbà fún so orúkọ rẹ̀ á máa rò àwọn nípa wow so no wonder tó fi ń jẹ́ tó fi kọrin tó fi ṣiṣẹ́ orin báyìí tó fi ti ń jẹ́ ọba ọ̀rọ̀ orin King lyrics. King lyrics nítorí náà yẹn sọ fún wa wípé ẹ fẹ́ kí ọmọ yín ó ṣe irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Bámi Àpàlà tẹ́ ẹ̀ bá wá mọ́ ọkọrin torí ẹ ti sọ fún wa báyìí pé bíi ká ṣeré bíi ká kọrin ìbáàjẹ́ ìlànà míì tàbí kó jápàlà ń tẹ́ èèyàn láàyò nìyẹn ṣùgbọ́n a fẹ́ wò ó ṣó ní àwọn nǹkan míì tí ẹ máa ń ṣe tí ọwọ́ bá dẹ tó ṣe pé ẹ tí ẹ ṣe nǹkan kan. Ẹ̀yin aráalé ẹ jẹ́ ká lọ wo nǹkan tí Bámi Àpàlà máa ń ṣe tó bá ṣe wípé wọn ò máa kọrin. ilé àwọn pé bọ́ọ̀lù. Ẹ káàbọ̀ padà ẹ rí i pé Bámi Àpàlà àwọn fẹ́ràn láti máa gbá snooker sí wọn bá ti máa kọrin ṣé wọn máa ń nà yín dára tí ń gbá snooker sí yín ṣá. ṣe ẹni tí bá sọ pé wọn kì í nà mí irọ́ ni mo pa torí kò sí géèmù tí wọn kì í nàyàn yẹn náà nù mọ ilé ìta ìwò tẹ́yẹ nísì
ẹni yẹn padà nà mí. Ẹ̀yà ara mi dùn máa sọ èmi náà yìí tó ti padà lẹ́yìn ìgbà yẹn. bẹ́ẹ̀ ni báyìí tiẹ̀ ṣe rí nìyẹn tá a bá ti ń ṣe ayò àbí nǹkan ṣe bẹ́yẹn ẹnìkan ó jẹ ẹnìkan bó ṣe rí nìyẹn. kí wàá ní ọ̀rọ̀ tẹ́ ẹ ní láti sọ fún wa kó tó di pàkàṣẹ lórí ètò lónìí. Tí mo kàn ní láti sọ ni pé àṣà wa àṣà Yorùbá ìṣe wa ká má jẹ́ kó parun, èdè wa ká má jẹ́ kó parun, pàápàá jùlọ àwa Yorùbá ká máa kọ́ àwọn ọmọ wa láti ilé ní èdè wa ní iṣẹ́ wa àṣà wa ká má jẹ́ kó parun. Ẹ ṣeun gan ni ẹ̀yin èèyàn wa nílé, mo lérò pé ẹ gbádùn ètò tí ẹ tún ṣẹ̀ṣẹ̀ wò tán yìí níbi tá a ti bá àlejò mi pàtàkì Báàmì Àpàlà tá a ti bá wọn sọ̀rọ̀ lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Ẹ wò ó, lóòótọ́ ni pé a ti ń dágbére pé à ń lọ, ṣùgbọ́n Báàmì Àpàlà máa sọ kọ̀ǹgọ́ sílù, èmi á fẹsẹ̀ rajó lórí ètò bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi kalẹ̀ sí láti gbádùn ètò láti ìṣẹ́jú 15 sẹ́yìn. Ẹ ṣeun, ẹ kú gbádùn ètò. Ẹ má wàá gbàgbé tẹ́ bá fẹ́ kí ètò yìí kó máa tẹ̀síwájú, ẹ like ẹ share rẹ̀, ẹ tún wá ṣe kí ni ẹ bá mi subscribe kó lè jẹ́ kí ètò yìí kó túbọ̀ máa ṣe kóríyá fún wa. Ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.